mi kọ́ lọ́jọ́ ìbí òní o Taofik Àtàndá o Tìjání o Àṣìmọ́lá o mo ní owó gbé rọ́bà títa kó wá jọ ọmọ ọlọ́dún o ọmọ ọlọ́dún o ọmọ ọlọ́dún o. Ilé ló bá wọ owó òde yàrá ló bá wọ owó kankan lé o. Mo lákìkanjú ló ń bírú rẹ̀ lọ́mọ mo ní ọdọọdún. Mo lọ́dọọdún lè wá wà. Ọdọọdún là ń rọ́mọ obìnrin lórí àtẹ. Mo lọ́dọọdún là ń mọ̀rí obìnrin ọ̀hún lágbọ́ lọ́wọ́n bá o. Ìwọ ọmọ ní báwọn lọ́jà wéwéré o. Mo ní wo mà ní báwọn náà jà wàràwàrà lọ́wọ́n bá mo ní ìṣeré wa ní báráyé ní lágbára ṣe dùmọ̀rẹ́. Gíga gíga lọ́wọ́ yóò torí gíga gíga ló wọ́n wà lówó ọ̀fẹ́ ní ìgbẹ́sùn àtẹ́lẹsẹ̀ á sí ìbẹ̀nà wò. Mo ní Mr. and Mrs. Adékúnlé ló gbé mi dé lọ. Àwọn àna rẹ̀ àtàtà. Wọ́n ní tí à ń ké voices wọ́n ní wọ́n bá wà kẹ́ni yìí wọ́n bá wà kẹ́ni ẹyẹ tó gbádùn kan sí lóní o. Mo ní bẹ́ẹ̀ náà ni o. Mo ní bẹ́ẹ̀ náà ni o. Mo ní wo kí ọ̀bí ológun ẹrú o. Mo ní wo kí ọ̀bí oníwọ̀n gbọ́ ìwọ̀ fa o. Ọkọ̀ Adéjọkẹ́ o. Bàbá Saheed, bàbá Fatai, bàbá Rúkọ̀yà mo ní ṣe bí wọn náà ni mo ń ké sí o. Mo lágùn kàtọ́ ló ọkùnrin o. Mo ní ọkùnrin gbọ̀gbọ̀rọ̀ mo ní bẹ́ẹ̀ náà ni o. Mo ní akíkanjú o akíkanjú ló ń bírú rẹ̀ lọ́mọ o. Mo ní Ìgbèyìn nílé o. Mo ní ṣe bí Ìgbèyìn nílé bàbá tó bí ọlọ́mọ mo ní máa gbóhùn ẹnu mi o. Ọmọ Ìgbèyìn mo ní máa gbọ́. Mo ní mo mọ kí ilé bàbá tó bí ọlọ́mọ mo bọ́ ti já ọmọ bálá bàbá rẹ̀ tí wọ́n fi ń kówó jáde lápò. Mo bọ́ ti já ọmọ bálá bàbá rẹ̀ tí wọ́n fi ń kó púpọ̀ fún ni. Mo ní ṣe bẹ́yìn lọ́mọ Ìgbèyìn ọmọ òjòrú lé o. Mo ní ṣe bẹ́yìn lọ́mọ apẹ̀kúnlẹ̀ ẹ̀ẹ́dọ̀ba o. Ìran bàbá yìí o. Mo ní ìran bàbá tó bí ẹ̀ lọ́mọ ló ń jáwé lọ́ba lórí o. Ẹ̀ṣọ́ ìjòyè mẹ́kùn. Mo ní máa gbóhùn ẹnu mi. Ẹ̀ṣọ́ òmàràgà. Mo ní ẹbí lédòwú ọmọ àfigi ọ̀bọ̀ dáná. Mo ní ṣe bẹ́yìn lọ́mọ apọ́n dandan kẹ́ ẹ̀ tó mẹ́mu òwúrọ̀. Mo ní Ìgbèyìn òjò yẹn adílókùn. Mo ní bẹ́ẹ̀ ni. Mo ní àfẹ̀yìntà àpọ́nlélẹ́wé ran. Mo ní ìran bàbá yín lẹ̀kùn tí ń fi torítorí. Ìran bàbá yín lẹ̀kùn tí ń fi tìrùtìrù. Mo ní máa gbọ́. Mo ní ṣe bí àkìjọ́mọ ẹlẹ́kùn kẹ́kùn pani jẹ. Mo ní ṣe bẹ́yìn ni Ìgbèyìn ní mo tù. Mo ní ṣe bẹ́yìn lọ́mọ Sìkìtì. Ọmọ Sìkìtì o, ọmọ arọ́gbà, ọmọ ṣègíṣègí. Mo ní ṣe bí Ìgbèyìn ló ládé ìbílẹ̀ níṣẹ́ lálákè ń jọba jẹ. Mo ládé tiwa láké. Mo ní bẹ́ẹ̀ idà tiwa nígbèyìn. Mo ní máa gbóhùn ẹnu mi o, Àtàndá o. Mo ní ká tó rà abílẹ̀ dòru o. Mo ní jẹ́ bí ó dòru ọ̀la. Ọmọ apàdán jẹ ká tó mẹ́mu òwúrọ̀. Ọmọ àgbẹ̀ ìkùlé fọba jẹ́ o. Ọmọ àgbẹ̀ ìkùlé mòye odù tó wù lójú ọpọ́n fa o. Ọmọ ẹgbẹ́ ọmọ lákẹ́jọ́ bí o. Ọmọ wọ́mù lóró oge o. Àgbà àti ṣe wọ́mù mo ní ṣe bó mọ kọ́ sóró jẹ nílé bàbá tó bí ọlọ́mọ gangan ni o. Ẹ̀gbá mọ́ Lísàbí o. Ẹ̀gbá mọ́ Lísàbí o. Ẹ̀gbá mọ́ Lísàbí o. Ọmọ lákẹ́jọ́.
sí ni ẹ̀kọ́ kì í sí ni. Mo lá happy birthday to you. Mo láwọn àna rẹ̀ ló gbé mi wá o. Wọ́n ní tí à ń ké voices wọ́n bá wà kẹ́nire tó gbọ́dún kan sí lónìí o. Happy birthday to you o. From tí à ń ké voices we wish you happy birthday o. Long life and prosperity o.